glory. Olorun Mustafa o lo mu mi se bi oba. Olorun Mustafa o lo mu mi se bi oba. Awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la si ri e wa mo fi sako igbala. Olorun Mustafa o lo mu mi se bi oba. Je ki Olorun alaafia ki o wa pelu gbogbo eniyan to n gbo hun mi mo gbadura ni oruko Jesu Kristi ti Nazareti. Awo Olorun ati anu re agbara lati orun wa ki o so kale ko da Olorun loruko Jesu. Amen. Ni asale iwari anu gba. Amen. Lekun anu ma si fun o. Amen. Wa pade olore. Amen. Alejo ayo a wole wa. Amen. Wa de se bi oba. Amen. Yes, Oluwa wa. Amen. Oruko mi ni Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality Sebi Oba Bus Stop Gbaremu Idiobi Airport area ne ilu Ibadan. Ma gbọ ile ni mo wa mo boki ki Olorun se bi oba. Akiri sore asore kiri baba ma ku ise o. Olorun to po ni pa ati agbara eyin ni ani ko se lomiran gbogbo eni ba gbagbo loruko Jesu ba mi fanu bewo. Amen. Iranse to n gbo mi wari anu gba. Amen. Wari anu gba. Amen. Owo Olorun iyanu. Owo Olorun anu ati ojurere loruko Jesu o ma sawari e. Amen. Yo de dara fun o. Amen. Jesu Oluwa wa. Amen. Ni asale mo fe ko sakiyesi nkan kan. Sakiyesi pe ire kan ma wole wa. Ma study e. Ma wo boya o kere, ma wo boya o tobi, ire kan gbodo te olowo. O gbodo ri anu gba tori pe mo ma ran ase jade ase ti yo le jade yi o gbodo se si agbara ninu aye e gbogbo bi to ro pe itiju ti fe de to ro pe ete ti fe de anu ma sogo lori te. Amen. Anu ma sogo lori te. Amen. Gbo mi eyan me dogun le wa nbi kan teni kan ba ra anu gba laarin won awon merin layo ku won sori re. Number 2 eyan ogbon won le wa ni ibi kan ti enikan ba ri anu gba awon to ku ori re de ba won yo ba bo won ni ti ori kan ba sun aran gba sori iwo ti iye re si to gba Olorun gbo to de n gbo adura yi iwo la fe ran si idile re awon ore re ebi re ani awon eniyan re iwo la ran si won iwo mura ko de di amure tori po ojo waju re dara loruko Jesu anu ma sogo lori te. Amen. Mo wi loruko Oluwa mo ni anu asogo lori te. Amen. Ko si ipo teyan le wa ko si condition teyan le wa to ba ri anu gba itan re a yi pada ni oju ese tilekun anu ba si fun obo se n gbo mi tilekun anu yen ba si ni oju ese ni iwo papa ma mo lara pe ah nkan kan sele omo benin yen nigba to fo kan Jesu Jesu mo pe ase kan jade lara ohun omo benin yen mo pe ase kan o wonu aye ohun ni oju ese ni itan re yi pada omobirin yen ranu gba ni aimoye awon eyan mi to fe sun mo Jesu ta awon omo eyan o ti le won danu ti won ni je ori be ni o ma nsele be igba ti batirume o papa to fe ri Jesu won le ohun na seyin won fe ko ri amo fi gbeta but deko ati pariwo o ki gbeta Oledumare Jesu omo Dafidi sanu fun mi Jesu dede o dede se duro o de wo yi o wi pe e pe wa be ni eyan o ki gbe titi adura re yo fi gba ni elomiran o ma ti kun elomiran igberaga aya ko ni je ko le ke pe Olorun bo se ko ke pe iwo lo sare to Olorun leyin yo de da Olorun oni ke bere e ri gba e wa kiri eyan o ri e kankun a o si sile fun yin iwo lo ma kalekun tilekun o fi si amo mo gbadura loruko Jesu mo ni ojurere o ma fon laye re loruko Jesu. Amen. O ma fon laye re loruko Jesu. Amen. Nigba aye Elijah o je mo iyan nla kan mu ko si bi ti o de gbogbo ile lo mo pe iyan mu gbogbo awon eyan ni won mo pe wahala wa ni ile amo bi ero se po to laye bi awon opo se po to laye o bere kan soso la ran woli Elijah si to de je ise na be ni woli yen nigba to n ririn ajo o ti gba itoni wipe omobirin yen lohun o ro ba a de ti so ilu ti o n lo a de ti fun ni apere
ti o fi da obirin yen na mo e ja wo we mo bawo lo mo obirin yen se ri ya nu ninu iwa won ba kini e ja wo ni chapter 17 a o bere ni verse 10 to 16 Chloe o si dide aha o lo si sarefati o lo si sarefati ge bi itoni to gba ko n se pon de rinrin ajo itoni ni itoni ni pe ko ma lo sibe nigba ti iyan mu yes nigba ti o si de ibode ilu na aha kiyesi kiyesi obirin opo kan sagi jo nibe apere ta fun ni pe to ba ti nwo ilu yen yo biro obere kan ti sagi jo boya o je opo boya ko je opo enikan o mo sugbon ti ri apere re tele kete ti wo le laja ri omo bere yen to wa nsa e kai gijo o ti mo pe omo bere ti oluwa so nipa e on le le woli ma ngbo itoni ni opolopo igba ti woli ba so iran opolopo igba ti woli ba so aso tele ko le ye ti o si ninu emi awon eni emi nikan ni oro woli le ye tori pe were ni oro agbelebu loju awon to segbe sugba awon ti ye won ba si awon ti nbenu emi oro yen aye won kia kia e ba mi kawe siwaju o si kesi aha o si wipe elija wipe jo jo wo mi die fun mi wa ninu ohun elo bi ba je po ti gba itoni bi ba je po ti gba itoni ko ni le so fun direct wipe ko bu onje wa abi ko bu omi wa ninu ohun elo ko ni le so because gbogbo e daniyan to wa ni ilu na patapata ni eyan ti mu won de bi pe won opolopo ti reti iku opolopo mo to fe se mo opolopo mo to fe je opolopo mo to fe mu won ti wa nu wahala won ti wa nu soro won ti wa nu airije won ti wa nu airimu won ti wa nu ekun won ti wa nu wahala sugbon woli Elijah o ni igboya tori pe o ti gba itoni lori obirin na yes ki emi ki o le mu aha bi o ti lo bu wa bo ti wa lo lati lo bu omi na wa okay si woli yen wa pe pada o e mo gba pe omi lo ni ko lo bu wa omo birin yen wa lo pe okay a fun lomi to ba je omi lo bere a fun lomi o wa lo o fe lo bu omi na e ti mo pe omo birin yen ko wule nsi ahun rara lati ibere ko nsi ahun kani pe ahun ni olohun gan oni dari Elijah sibe tori pe o ma disgrace e sugbon olohun ti mo ru obirin tin je o ti mo pa lalubarika eniyan ni o ti mo pa lalu alabuko eniyan ni ipe eleyi ke sahun so nipa teni ko lo bomi wa o wa nlo lati lo bomi na loju ese woli to pe pada ki lo so fun o si wipe jo jo mu okele o je die fun mi wa lowo re e mo gbo o ni ko lo bomi wa iyen wa nlo lati bomi o tun pe pada oni ko lo mu onje okele owe lo fe je ko lo mu onje okele ko lo mu onje owe wa ohun lo wu lati je e ma gbo iru awon oro be ti o ba je pe itoni eme obirin yen ma le kuro ni agbegbe re patapata mo itoni eme ni oni iru awon to le gba ru oro be obirin ba ko alaye o ba lakale yes kilo wi o si wi pe bi oluwa re ti wa emi ko ni akara sugbon iku wa ye fun ninu ikoko ati ororo die ninu kolobo si kiyesi emi sa ki meji jo ki emi ki o le wole lo ki emi ki o si pese re fun mi ati fun omo mi ki awa le je ki asiku o ma ri pe akoko yen ni agbara pupo emi o mo ru condition ti wo wa bayi sugbon gbogbo condition to ba wa Olorun ti fi solution si owo awon woli re o ti fi solution si owo awon woli re sugbon kankan be to ma nle nbe o na ni igboran ah igboran o ni agbara pupo alabajo ti woli woli Samuel o so fun oba Saul pe igboran o so ju eboru lo ife ti sile o so ju ora agbo lo ah iru awon condition teyan ba ti wa solution owo woli o wa be olorun lo fun won be gbo mi dada ninu wahala ti woman yen wa o gbe alaye o gbe kale pe looto woli ni o olorun re to da o mo pe looto ko so nje nle ti mo le fun o gbogbo ile da why mi mo ko dito ti won na le wa bayi o sese ki ile da o le mo sowo ninu account e o le mo sowo ninu le o le sese ko je pe in to na jade laaro la o le ma wo pe ko si ona elomiran owo te ko san leni gege bi owo to ya to fi sise ko ri owo yen san o wa nu wahala opolopo nbe to je pe o je gbese ti o le sun le mo
elomin gba mi lowo lowo bayi bi mo tin soro bayi o ti gba ise o de tin nawo ise wahala wa wa lorun re bi o se se ise na ko ti ri ona abayo gbogbo eyan ni won ni dojuko ti won oniruru ni awon dojuko won ni ama gbogbo condition te yan ba wa olorun ti fun awon woli re ni ase iwo gbo mi dada mo ni ase kan ma wo aye lale iwo ni ko gbagbo to ba ti gbagbo ase yan ma yi ite pada gbo mi dada mo palase gege bi woli olorun alaye wi pe anu kan so to ma change story e o ma ri anu na gba amen ni oruko Jesus o ma ri anu na gba amen ero ngba obirin eni pe nigba to ba ku alaye to ba se alaye na fun woli ma agree pelu adeni pe o dabo lomo mi ya wa ki mo ba temi lo amo woli yen o se be e gbo idan woli yes elija si wi fun pe elija dawo pe ma beru lo ki o se gaga bi o ti wi lo se gaga bi o ti wi sugba ki o tete kokko se akara kekere kan fun mi to ba ti se kokko ba mi se akara ti ba oko je yes inu re no ki o si mu fun mi wa ngba to ba se temi tan yes leyin na ki o se ti ra ati ti omo ra obirin yen alaye wa nu ti e nigba to pari alaye yen tan olohun arawon ba ti je tan kawon lo ku but igba ti woli ba soro ko si ku nbe oni kan se to n wa na nigba to n ba je ko wa lo se ti e ati awon omo e ki won je ko so nkan to ma sele obirin eru gba pe won a ku amo woli o so pe yo ku amo to ma sele leyin e ko so asembe lowo awon iko olohun alaye asembe nbe beni iwe chronicle ni ori ogun ese ogun o fi di oro yen mule ase yen olorun lo fun awon woli lati lo agbara olorun ni o de ti sokale fun awon iko re lati ma lo mi mo boya o gbagbo ti iwo ba gbagbo loruko Jesu ase yen ma da olare amen e ba mi ka jade second chronicle chapter 20 and verse 20 kilo wi won si dide ni kutukutu owura laaro kutukutu won dide won si jade lo si agidu chekwa yes ni won si ti jade lo josephati duro oba josephati oba o ti mo nkan kan pe ni woli o dide duro yes o si wi pe gbatemi eyan ara juda ati eyan olugbe jerusalem aha e gbolu olorun yin gbo beni o fi ese yin mule egba awon woli olorun po iserere awon eyan o ti wa lowo woli solution yen owo woli lo wa to ba de gbagbo loni o ma ri mu loruko Jesu amen o ma ri mu loruko Jesu amen omo birin ya conclude lo kara pe iku dide wo mi mo nkan to sele si olowo lowo o wa pinu pe o fe lo commit suicide no ma para e rara omo birin yen o ti pinu pe o ma koko yen sile ma gbagbe iwe maraki won je ko ya wi pe emi olorun mo ko ira iko sile ma ko ma yen sile ola re ma dara solution wa fun o iwo ni ko mura ka je gbadura adura lo ngba agbara o ki gba alagba gbese to je yen olorun ma san je ki so fun o ise to ngba to ti nawo e iran lowo fe dide ise to lagbara gan to ni bukun nbo ni waju e odun I ma pe o odun celebration ni woli yen ni solution lowo e ba mi ka ki lo so nitori bayi ni oluwa olorun israeli wi ikoko ya fun na ki o so fo tele ko so fun toluwa wi amon le sese yi ko birin ya le gbagbo o ni bayi loluwa wi ko ko ye fun yen ko ni so fun mo yes be ni ko lo bo oro na ki o gbe ko lo bo oro na ki o gbe titi di ojo ti oluwa yo ra ojo si ori ile oh my god titi o fi di pe gbogbo eyan ni fokan bale iwo o ni salai me yes amen yes O si lo. O si se gaga bi o religion. Aha. Ati obirin na. Aha. Ati le re je ni ojo pupo. Won je for many days. Ni won fi jeun. Be ni won kan lo be. Won de gbo mi o. Obirin ye gbo. Arakunrin ye gbo mi to ba gbagbo. Bank account ye o ni sofo mo lo ko je. Ni ato wa ni gaba. Loruko Oluwa bank account ye mo ni ko ni sofo mo loruko Jesus yes ikoko ye fun na ko sofo aha be ni ko lo bo oro na ko gbe oh matura na bo sheni aya mo gbe omi soke bi woli olorun alaye anu nla iranlowo atoju rere ti koko ye fun re ti o fi ni gbe mo lai lai ti o fi ni sofo mo lai lai ti ko lo bo oro re ti o fi ni gbe mo ni oruko Jesus
Jesu le ko oju re ati anu na o si fun oloruko Jesu amen o ya ma si amen o ya ma si amen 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 ya ma si amen ma si amen o ya ma si amen en kan obirin yen pade ti tan yi pada oni lo ko pade en kan to ba re ti pade itan e ma yi pada mo duro bi wole olorun alaye loruko Jesu itan re ma yi pada amen mo ni itan re ma yi pada amen itan re ma yi pada amen o ma yi pada amen o ma yi pada amen wo gbadura si apere igbagbo re bo ma fe ki wo na ko mura lati gbadura adura lo ngba agbara o ki gba loruko Jesu oro ra dayo amen se ri eyin ti e wa lapete ma mura le ipade ola bo ti so tele pe gbogbo program o se won da ororo le yin lori patapata eyin ti ye metu nikan nikan ma mura do se to nbo be ni nitori program kan ton lowo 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 ye metu e ma mura di o se to nbo be ni Friday o se to nbo eh o la o se program ti ye metu sugbon ni ola ki yo si ipade ni ye metu o di o se to nbo ka to si e ma mura le amọ ni apete e ma mura woli nbo eyin ologun eru e wa te ori yin e fi gba ororo anu yi ni ola gbo mi bi oluwa ti nbe ti emi e wa ni e waju oluwa eni ti emi duro aye re ma fọ amen oh my god aye re ma fọ amen aye re ma fọ amen aye re ma fọ amen itare gboro yi pada bibeli wi pe igboran soju e gboruru lo ife ti sile o soju ora agboro je ki apere gbo ye wa be mo ma ran oro jade sibe loruko Jesu wa ri anugba amen oro ra dayo amen lese yan ba tan amen alaboyin ye ora anugba amen were lo bima amen were lo bima amen omo bere ora anugba amen o ya lo loyun amen a o ni pe olojo amen aye ra dara amen ise ra dide amen omo de we wa serere amen o serere amen o serere amen o serere amen be ni yo ni Jesu oluwa wa amen wa di amure ka gbonu adua mo gbadura si olorun awon olorun baba alaini baba oko awon opo loruko Jesu oya lora anugba amen anu ni mo bere fun loruko Jesu ilekun anu oya ko si fun iran re amen ti o ba gbagbo iwo yo ri ogo olorun mo gbadura fun gbogbo eda to gbagbo pelu mi loruko Jesu oya lora anugba amen labe anu to ha loruko Jesu oya lora anugba amen labe igi anu oya lora anugba amen mama baba oku sister to gbo mi sare pariwo oluwa je ran anugba labe igi anu je ran anugba sada dura loruko Jesu oluwa Jesu loruko Jesu emi mi mo toro je ran toro labe igi anu oluwa je ran anugba je ran anugba je ran anugba aye aye je ran anugba láàrin àwọn tí ó sànú fún o máa rá ànúgbà tí o bá lè sàmí méje pẹ̀lú ìfòsókè mọ̀mọ́ bàbá ọkùn sísà tó ń gbá mi lórúkọ Jésù ó yẹ wọnú ògo rẹ lá. Ọlọ́run tó pọ̀ ní ipá àti agbára ẹ̀yin ni Ọlọ́run ẹ̀ yí padà rí
ni oruko Jesu ti Nazareti gbogbo eni ba gbagbo ni ko sami adura re se tewo gba amen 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 yo de dara fun o amen Jesu oluwa wa amen mo gbadura bi oluwa ti nbe temi e wa no waju oluwa en ti emi du wa rire lagba loruko Jesu amen fun ebe adura ati ibere ko number sile 070 4178 0219 send the message to the lady 08082088888 loruko Jesu wa ri anugba amen tolorun ba fi si olokan lati se onko lati support ise iranse yi ko number sile 3032670285 agbe Mustafa Solomon Moses jade lati Fort Bank loruko Jesu wari anugba amen mo ni wari anugba amen eyin apete ati ologun eru emura woli nbo ni ola lagbara olorun lago meje ni a o ti bere ni apete to ba wa di ago mejila la o bere ni ologun eru sugbon lagbara olorun ye metu o di ose to nbo loruko Jesu oro yin adayo amen gbogbo eto re la o gba fun o amen ogo re ajade amen irawo re atan amen oni rawo re atan amen gbogbo to ba wa glo bi apere igbagbo bi oluwa ti nbe ti emi re wa ni waju oluwa eni ti emi duro agbara nla ti nbe ninu eje Jesu oni mo pe ni oruko Jesu o ya ko wonu e lo amen gbogbo to ba lo bi apere gbagbo mo ni ko wonu e amen o ya ko wonu e amen si agbara amen si agbara amen si agbara amen si agbara amen o ni segun la wa ni Jesu abane daro olore mo ni larada agba ohun ti je Irodido lore sera oruko de dole aho ore to dojo lore Jesu loruko Jesu ti Nazareti oro re adayo amen mo ni oro re adayo amen apere igbagbo yen ipinu okan re to fi mu apere agbo yen dani to fi gbo wole loruko Jesu Olorun da Olorun amen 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 Oluwa boju wole ani o boju wole latoke je ki awon ogun orun so kale wa fun iranse yi loruko Jesu ohun to nbere yen gan Olorun da Olorun amen ha Olorun da Olorun amen ma po lenin ayo amen wa renin ayo amen wa renin ayo amen wa renin ayo amen wa renin ayo amen Olorun ajo Olorun amen a gbe odide aya o lenu amen tere tan amen anu dide amen lo wo dide alaboyin were lo bi amen loruko iwo ni were lo bi amen gbogbo ede awon agba o ya ko ja amen mo ni ko ja amen loruko iwo ran se Olorun da Olorun amen o ma si o ninu amen wa loyun amen wa de bimo amen mo to wo jura fun ise ona la fun amen loruko mo na na la fun amen loruko yi ona la fun amen se ra dide amen se ma ditan o ko wo ra dide amen ni wo lai lai wa ra anugba ona ra la amen gbogbo eyin ise ijoba wa ri igbega amen ise osu wa ri igbega amen
connection ti wona se lu o ma ri o ma connect e o ma connect e ise ra dide aye ra fo o yo state loruko e o ya ko ma so fu ara ko ma so fu yin ko ma so fu ara ko ma so fu yin ko ma so fu ara ko ma so fu yin gomina ipinle oyo engineer ti makede orun ko gbadura fun ko fun gba ti oye oni se oko iwa yanu asere gbadura yes oluwa wa amen igbagbo ko fi wipe emi gogo le ri ko olorun mustafa o olorun se bi oba apere laye mi kemi de gbegba opela apere igbagbo ti wo uno ti wo fi se bi oba sebi oba olorun mustafa o olorun sebi oba apere laye mi kemi le gbegba ope nla apere igbagbo ti won lo ti won fi sebi oba olorun mustafa o olorun sebi oba olorun mustafa o olorun sebi oba ti won lo ti won fi se bi oba ejire ajo olorun oba apere igba ti won lo le mi bere fun olorun se bi oba apere igbagbo ti won lo le mi bere fun olorun se bi oba iwo mo mi adadiri e mu apere igbagbo yi wa olorun mustafa se bi oba o bere fun apere igbagbo re ki la le fi mo apere igbagbo re iwa wa ati se wa o fe ka duro sisi ninu igbagbo wa ma pelu baba o olorun se bi oba o bere o fa pere yi gbagore.